bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyá o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́ nu omi mọ́lé ayé òní kóró kájọ ti bá ọ̀run wò láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ajímọ̀lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. láéláé kan bá ó mà di láéláé kan bá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀tẹ́ nìkan ó di kẹ́yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ̀dìdé dídé bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹran tí a tọmọdọmọ kò ní sún wa kò ní rẹ̀ wá bá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sànjú ẹni tìrẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. ọmọ Yorùbá o ọmọ Yorùbá o àsìkò tó láti gba ẹ̀tọ́. Ìkan bá wọ́pọ̀ ìkan máa lé èrò bá wọ́pọ̀ wọn máa jíyàn ọmọ Yorùbá ẹ̀jẹ̀gìrì àbí Yorùbá ìgbésẹ̀ ògo. Ìkan bá wọ́pọ̀ ìkan máa lé èrò bá wọ́pọ̀ wọn máa jíyàn ọmọ Yorùbá ẹ̀jẹ̀gìrì àbí Yorùbá ìgbésẹ̀ ògo. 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 Àtúntò àlẹ́ gbàgbọ́ yí bàbá mọ̀gánà bọ́jọ́ bá yọ ẹ̀yẹ kẹ́yẹ kì í ké gbogbo ẹ̀yẹ mọ́ pàkánrin tó ṣe ní kẹ́yẹ wọn lè ké mọ́ orí àti àlà ní díẹ̀ súnmọ́ bí ẹ wá kó tí ìgbéyàwó rọ̀. Fẹ́mi ló ní ké sí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì pé já wálé o ilé là á wá torí sùn tí wálé lódùn rẹ̀ níyàn. Àgbàdo tí ò wálé dúnra ẹ̀ lẹ́kọ̀ọ́ yangàn ni ẹ wálé o ilé ìbò kan là á wá náà. Yorùbá nation yìí náà ní Fẹ́mi ní àjìgìrì ká gbàrà wàhálẹ̀ lóko ẹrú. Fẹ́mi ní àfọwọ́sowọ́pọ̀ ká gbélé bàbá wa lárugẹ ni torí náání òun wà nílà náání. Ìránṣẹ́ kìtà ní èpòdì láyé ọjọ́ òun Yorùbá nation ló lè ṣe o gbogbo ọmọ kó o jọ. tó mo mà kó nílé mo kálejò mo kí lọ́kùnrin bẹ́ẹ̀ ni mo kí lóbìnrin mo kí ọmọdé mo kí àgbàlagbà mo kí ládéládé nílẹ̀ Yorùbá mo kí lóyèlóyè ilẹ̀ Yorùbá mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà torí pé àrọ́bà fi lọ bá ń pa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò mí káàkiri gbogbo àgbáyé. Mo kẹ́yìn tẹ́ ń wò mí ní Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá tó wà nílùú Nàìjíríà káàkiri tẹ́ ń wò mí, mo kí yín o. Ẹ̀yin tẹ́ wà ní àárín erékùṣù Áfíríkà, mo kí yín. Ẹ̀yin tẹ́ wá wà ní òkè òkun, Amẹ́ríkà ni, Canada ni, London ni, Germany ni, Asia countries káàkiri ni. Kódà láàrin Asia mo yọ Dubai sọ́tọ̀, mo yọ Saudi sọ́tọ̀,
torí pé láti bẹ̀ wọ́n máa ń lù mí lọ́gọ̀ ẹnu. Mo kí gbogbo àgbáyé pátápátá tẹ̀yin ọmọ Yorùbá wà o, tẹ́ ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wa ò ní di. Ètò yín náà tún rèé o, ètò bàbá gbàgede ìmọ̀, òun náà ló mà tún jáde látorí ìkànnì bàbá gbàgede ìmọ̀ TV. Tó ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan o, kẹ́ ẹ jájọ jẹ̀gbádùn ọbẹ̀ tuntun tí a tún ṣètà gbé wá lónìí lórí ètò bàbá gbàgede ìmọ̀ náà ni. Kí síwájú kí n tó máa lọ, ẹ jẹ́ kí n bẹ̀ wá o wípé kájọ kọ́mọ lùbọ́ ló dáa, ẹ jẹ́ àjọ kọ́mọ lùbọ́, ẹ jẹ́ àjọ máa ṣe bí a ti ṣe ń ṣe bọ̀ nínú gbàgede ìmọ̀ channel. Gbogbo ojú tó ń wò mí tí ẹ ò tí ì bá wa subscribe, ẹ̀yin tẹ́ ń wò mí lórí YouTube tẹ́ ẹ ti subscribe sí channel tuntun tá a wà yìí, bàbá gbàgede ìmọ̀ TV. Tẹ́ bá fẹ́ ṣáàṣì fún wa lórí YouTube, ẹ̀yin sá lọ ṣáàṣì fún bàbá gbàgede live. Tẹ́ bá ti ṣáàṣì fún bàbá gbàgede live, direct ni ó gbé yín lọ sí new channel tá a wà. A sọ pé bàbá gbàgede live torí pé òun gangan la fi register nígbà tá a fẹ́ open channel yìí, but later la padà change orúkọ ẹ̀ sí bàbá gbàgede ìmọ̀ TV. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ search fún wa lórí YouTube, ẹ̀yin sá search fún bàbá gbàgede live. À ń sọ eléyìí torí àǹfààní ẹ̀yin èèyàn wa tẹ́ máa wò wá lórí Facebook. Tó bá jórí Facebook ni wọ́n ti ń wò wá tó sì fẹ́ darapọ̀ mọ́ wa lórí YouTube, ìwọ sá lọ search fún bàbá gbàgede live, ó rí wa ń bẹ̀. Tó bá wá rí wa o, bá wa wo ibi tí wọ́n kọ subscribe sí, sá click lórí ẹ̀. Bákan náà ni pé wo ibi tí wọ́n fi àmì aago sí, ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti tẹ̀, ìgbàkígbà tí n bá ti ṣe fídíò míì síta, wọ́n máa wá fún ẹ ní notification wípé bàbá gbàgede ìmọ̀ ó tún ti gbé fídíò míì síta lórí YouTube. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ ń wo ètò yìí lórí Facebook, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ follow ẹ. Tẹ́ bá ti ṣe báyìí ẹ ti dára wa nìyẹn, ẹ̀yin náà ti di shareholder nínú gbàgede ìmọ̀. Ẹ̀yin tẹ́ wá ń wò lórí Facebook, ìkìlọ̀ rèé o, àwọn èèyàn tí wọ́n ń gbé fídíò mi ti wá pọ̀ bíbà. Ẹnìkan ni tẹ́lẹ̀ ó ti ń tó bí ẹni 3-4. Tẹ́yin bá sá ti rí tán ti gbé notification wá, tàbí tẹ́ ẹ ṣàlàbápàdé fídíò yìí nínú channel kì channel, ẹ ṣáwó òkè ẹ̀. Tẹ́ ẹ bá ti rí gbàgede ìmọ̀ with aláwìyé báyọ̀ ń bẹ̀, ẹ mọ̀ pé kì í ṣe channel mi lẹ́wà, ẹ rọra jáde jẹ́, ẹ má follow wọn o. Kódà kẹ́ ti tẹ follow, ẹ tẹ unfollow kẹ́ yọra yín kúrò ń bẹ̀. Nínú channel kan ṣo lẹ ti lè rí fídíò yìí wò lórí Facebook, òun náà ni gbàgede ìmọ̀ with aláwìyé báyọ̀, péèjì ẹyọ kan tẹ́ ti rí wò ní lórí Facebook. Ibikíbi tẹ́ bá tún ti rí wò, àkọ́kọ́ náà ẹ rìpọ́ọ̀tù ẹ̀, ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ yọra yín kúrò ń bẹ̀, wọ́n jí gbé ni. Lẹ́ẹ̀kan sí i, mo kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan o, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tí a tún gbédé lónìí. Ẹ wá rẹ́yìn tẹ́ ẹ sì dúró sínú ṣánẹ́ẹ̀lì gbàgede ìmọ̀. Ẹ jẹ́ sọ fún yín wípé kò wù yín kẹ́ ẹ dára wa ní o, torí pé ṣánẹ́ẹ̀lì gbàgede ìmọ̀, èmi kíní yìí ti delete gbogbo fídíòs tó wà ń bẹ̀. Láìpẹ́ á delete ṣánẹ́ẹ̀lì yẹn completely, a ò lò mọ́. Ẹ kúrò ń bẹ̀ kẹ́ máa bọ̀ nínú ṣánẹ́ẹ̀lì gbàgede ìmọ̀, nínú ṣánẹ́ẹ̀lì bàbá gbàgede ìmọ̀ TV. Ẹ̀yin sá search fún bàbá gbàgede live, bàbá gbàgede live. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, yóò gbé yín lọ sí ṣánẹ́ẹ̀lì yẹn direct. Tẹ́ bá wá subscribe, tẹ́ tó tẹ notification bell, kò nídìí kẹ́sẹ̀ máa pè mí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí bàbá àríyíwò mọ́, kí ló dé? Nítorí pé ẹ̀ ti subscribe sí channel tuntun tá a wà ní. Tẹ́yin bá ti subscribe síbẹ̀, ẹ rí wípé ẹ rí wò lẹ́sẹ̀kẹsẹ̀. Tí n bá wá pín fídíò yìí pàápàá dọ́dọ̀ yín lórí WhatsApp, tẹ́ bá ti ń lọ tẹ fídíò gangan wò, ẹ ní lè mọ channel tá a wà. Àmọ́ tẹ́ bá ń kílìkì lórí líǹkì tá a fi sí orí YouTube yẹn, sórí fídíò tá a sẹ́ndì sí lórí WhatsApp tàbí níbòmí tẹ́ bá ti wò, tẹ́ bá kílìkì lórí líǹkì yẹn, á gbé yín direct lọ sínú ṣánẹ́ẹ̀lì bàbá gbàgede live. Tó Yorùbá ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Ẹ má jẹ́ kí a sọ iléyá ká má sọ dìlé pẹ́.
oríṣiríṣi ètò oríṣiríṣi ìròyìn òun láti gbé wá lónìí tí a fẹ́ fi tó wà létí. olóyè Sunday Igboho onífiṣínà tí ń fi ṣí òde tèní àwọn ni wọ́n máa kọ mẹ́sẹ̀jì wá. ẹja break ó dà pé wọ́n ń kanlẹ̀kùn sálẹ̀ náà ṣe ń pariwo. lẹ̀kùn sálẹ̀ kọ́ ọ̀dà àwùsọ̀ ìlú wa ni. olóyè Sunday Igboho òun ni wọ́n fi ṣínà ètò tòní. mo rò pé ó ti pẹ́ díẹ̀ tá a ti gbọ́rọ̀ lẹ́nu olóyè gbẹ̀yìn. olóyè máa ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. kí ni wọ́n sọ? olóyè ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri o, gbogbo ẹ̀yin atófojú ogun rán, ẹ̀yin adúrótini nígbà ìṣòro, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ gbogbo Yorùbá délẹ̀, wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ yín o wípé ẹ ṣeun o, ẹ kú ìfọmọnìyàn ṣe. wọ́n wá ní ká sọ fún yín wípé o àwọn kan ti ń gbé irọ́ kiri wípé àwọn ti gbọ́kàn kúò lórí Yorùbá nation. olóyè Igboho ní kẹ́ ẹ tó lè rí karahun ìgbín lò àfi tí ìgbín bá kú fún rẹ̀, lẹ́ẹ̀tọ́ yọ ìgbín kúrò nínú karahun, lẹ́ẹ̀tọ́ wá rí karahun ìgbín lò. wọ́n ní kú nìkan ló bọ́ṣọ lára ewúrẹ́ o, pé tó ń jẹ́ Yorùbá nation wọ́n ní àwọn ní Yorùbá nation, Yorùbá nation ní àwọn. wọ́n ní digbí báyìí làwọn sì wà lẹ́yìn Yorùbá nation. wọ́n ní no shaking no going back. wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń gbé rumors káàkiri wípé àwọn ti kúrò nínú Yorùbá nation, wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ni o, wípé ó wà lẹ́mìí àwọn. wọ́n wá ní pé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀tọ̀kùlú nílùú Yorùbá, wọ́n ní ẹ má mà sọ pé ẹ ò ní fi ẹ ní sọ́pọ̀tì àwọn tí wọ́n ń ṣe Yorùbá nation mọ́. wọ́n ní kẹ́ ẹ rí i pé ẹ darapọ̀ mú àwọn tó ń ṣe Yorùbá nation, ẹ sì ràn wọ́n lọ́wọ́. ọ̀rọ̀ tó lóye sọ rèé, wọ́n ní we must continue our peaceful awareness and campaign in accordance with the United Nations Charter. African Union Charter is seeking self-determination. Also towards the 1 million march coming up in New York at the United Nations 76th General Assembly, organized by Niners. Olayomi Koiki spokesman, Chief Sunday Adeyemo, also known as Sunday Igboho, 1st of September 2021. tó iṣẹ́ tí wọ́n rán rèé o. wọ́n ní olóyè Sunday Igboho sọ pé lọ́ọ̀yà wọn ni wọ́n fi ọ̀rọ̀ yìí rán. wọ́n ní lọ́ọ̀yà sọ pé I received a message from Chief Sunday Adeyemo, also known as Sunday Igboho, via his lawyer from Benin Republic, Barrister Olusegun Falola, that he stands on his belief, Yoruba nation and his self-determination, because there is nothing like Nigeria again for him. wọ́n ní nǹkan tí agbẹjọ́rò wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Olusegun Falola, iṣẹ́ tí wọ́n fi rán rèé o sí agbẹnusọ wọn tí a mọ̀ sí Ọláyọmí Kóìkì. ọ̀rọ̀ tí ó sọ rèé ní àná òde yìí wípé olóyè Sunday Igboho wọ́n kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. wọ́n sì tún sọ pé ní agbára Ọlọ́run Elédùmarè kò sí tí ó yí ẹ̀mí àwọn padà o nínú ìjàgbara fún ilẹ̀ Yorùbá. kódà wọ́n tún sọ ń bẹ̀ pàápàá pé tí ẹ bá ti gba Yorùbá nation tán, wọ́n ní ẹ̀yin ẹ máa wò ó, ilẹ̀ Yorùbá máa níná déédéé fún 24 hours bí wọ́n ti ṣe ń ní ní Benin Republic. wọ́n níbẹ̀ náà láṣẹ máa gbádùn náà yàlà àfi bí tó wà ní àlùjọ náà. wọ́n ní ẹ̀yin ọmọ Yorùbá ẹ kú rọ́jú, wọ́n ní láìpẹ́ a máa fẹ́ ṣoríire yìí náà. lórí tí olóyè Igboho wá sọ yìí, wọ́n sọ ọ̀rọ̀ kan nínú ẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tí ó tún kó nǹkan kan sínú ni. kí ló kó sínú ni 1 million march tí wọ́n fẹ́ ṣe ní ìlú òyìnbó ní Amẹ́ríkà. gbàgbára Ọlọ́run 1 million march yóò wáyé láti on the 14th di on the 24th. ní àsìkò yìí ni United Nations fẹ́ ṣe 76th anniversary wọn tí wọ́n fẹ́ ṣe. láti United Nations yìí náà ni headquarter wọn ni wọ́n ti ṣe 1 million march yìí láti fi ẹ̀hónú hàn wípé
ẹ fún wa láṣẹ o ká gba Yorùbá nation ò ní wọ́n ṣe fẹ́ ṣe ẹ jẹ́ ká fún wa ká gbọ́. Niners 1 million march freedom at United Nations headquarters, New York, 14th to 21st September 2021. Hello everyone. We each need to prepare for Niners million man freedom march outside the United Nations headquarters, New York, USA. Even if you are not attending, there are things each of us are to do to make a great success. To make it a great success. Because we are working for our liberty and cannot leave it to others to do it at all. We also get involved. The date are 14th to 24th September 2021. Please see the posters attached below. The Niners 1 million march freedom march is for all the 3 blocks in our alliance. So it is for Lower Niger block, Odua block, and Middle Belt block. Ìlànà Ọmọ Oòduà is the main organizer, but we each are to be part of it. When it starts 1st September and throughout that month, we are to trend the hashtag that is Niners_MMF freedom, MM freedom march by each day, spreading awareness on our social media account each and every day so that the global community hears the sound of people seeking freedom. So whenever you are in the world, get involved. Látara ìgbìyànjú àwọn Niners yìí àti gbogbo Yorùbá lápapọ̀ tí wọ́n láwọn fẹ́ ṣe ìwọ́de fún 1 mílíọ̀nù, ìyẹn ni pé ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún kan àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de, àwọn Yorùbá tí wọ́n fẹ́ ṣe ìwọ́de ní headquarter olú ọ́fíìsì àwọn United Nations ní Amẹ́ríkà. Látàrí ìdí èyí ó yà mí lẹ́nu láti sọ fún wa pé ọ̀rọ̀ yìí bí eré ìjọba Nàìjíríà náà gbọ́ o kẹ́sẹ̀kẹsẹ̀ ò ní wọ́n sì ti react lé lórí. Kí ni wọ́n wá ṣe? Ohun tí wọ́n ṣe ni wípé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn náà ti gbé èèyàn dìde. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìjọba Nàìjíríà náà ti gbé èèyàn dìde o, ni wọ́n ti sọ pé kí wọ́n tètè kí wọ́n máa lọ sí Amẹ́ríkà, kí wọ́n lọ tẹ́lẹ̀ bí àwọn tí wọ́n fẹ́ ṣe 1 million march yìí. President Muhammadu Buhari's Chief of Staff, Professor Ibrahim Gambari, among other officials, is traveling to the United States on Thursday ahead of the United Nations General Assembly due to hold by September 14. It was gathered that part of the mandate of the top government officials was to try to infiltrate the ranks of the Nigerian Self-Determination Group. A top source disclosed that while Buhari would be attending the UN Assembly, the entourage led by Gambari, who is a diplomat and former top UN official, was sent ahead to weaken the strengths of the agitation groups before the president's arrival. The UN program is starting September 18. The Chief of Staff is leaving for USA tomorrow, Thursday, with some people working with him, including his personal assistants, Lukman Bosun and Eniola. No one knows when they will be back, but they are not supposed to have any business with the president's trip. However, it was reported August 11 that agitation groups in the country under the Nigeria Indigenous Nationalities Alliance for Self-Determination said they would hold a 1 million march at the UN headquarters in New York to reiterate the demand for a referendum on self-determination and abolition of the 1999 Constitution of Nigeria. NINAS is an umbrella body of self-determination movements in the South-South, South-East, Middle Belt and South-West, Ìlànà Ọmọ Oòduà. The 1 million march is scheduled to hold between September 14 and 21, 2021, when the 76th session of the United Nations General Assembly would hold in the United States. This had been disclosed by NINAS leaders and members of the group who signed the Constitutional Force Majeure declared on September 16, 2020, rejecting the 1999 Constitution of Nigeria, calling for a UN-supervised referendum. In a statement, the communications manager for the group, Maxwell Adeleye, had said the march would be led by renowned historian and emeritus Professor Banji Akintoye. Other participants include Yusuf Turakai, a respected scholar, Secretary General of NINAS, Tony Nnadi, Pioneer Commissioner for Education in Osun State, and National Chairman of Ìlànà Ọmọ Oòduà, Wale Adeniran, among others.
According to the statement, the group seeks to dismantle the purported fraudulent 1999 constitution, end the unworkable unitary union that the constitution has foisted on the people, and champion the process for self-determination by which sovereignty would be restored to the constituent regions. It also called on all indigenous people from southern Nigeria and middle belts around the world to unite and stand together in solidarity in their demand for the restoration of their sovereignty, inalienable rights to their self-determination, assets, and right to freely choose their association with any state. It was stated that during the Freedom March, a demand will be made to the United Nations to send a peacekeeping force to Nigeria to save and battle indigents who are daily massacred by criminal elements among Fulani herdsmen and other terrorists, including Boko Haram and Islamic States. What will be happening at UNGA is that the members of Ilana Omo Odua, under the leadership of Emeritus Professor Banji Akintoye, alongside other members of NINAS from the lower Niger and middle belt of Nigeria, hold a 1 million march opposite the UN headquarters in New York from September 14 to 21, 2021, to demand for a referendum to decide on the rights to self-determination of the people who want an end to unitary system of Nigeria, which has since been turned into an apartheid state. We shall also be demanding first and foremost the abolition of the 1999 Constitution of Nigeria, which we have shown to be a fraud perpetrated against the people of the South and Middle Belt of Nigeria, given that the people did not make it at all. All sons and daughters of the Lower Niger, Southeast, South-South, Southwest, and Middle Belt clans living in the US are being mobilized to stand up for their indigenous nationalities by participating in the 1-week, 1 million march for the liberation of their people, the statement had said. Látòrí chief of staff àtàwọn míì ò ní wọ́n ti sáré lọ sí Amẹ́ríkà láti lọ tẹ́lẹ̀ de àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ ṣe ìwọ́de yìí. Òun náà ni pé wọ́n fi hàn wá níbi pé ìlànà ọmọ Oòduà pẹ̀lú àjọṣepọ̀ NINAS tó jẹ́ pé ìkànnì ìlànà ọmọ Oòduà jẹ́ nínú NINAS. NINAS yìí ni àkójọpọ̀ gbogbo àwọn tí wọ́n jìjàgbara nílẹ̀ Yorùbá ní àwọn Niger Delta àti Middle Belt àti ilẹ̀ Yíbò papọ̀. Àwọn ẹni yìí ni wọ́n parapọ̀ ni wọ́n sọ pé ó tó gẹ́ o, àwọn ò ń ṣe ara Nàìjíríà mọ́. Àwọn ẹni náà ni wọ́n tún wá sọ pé ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún kan tá a mọ̀ sí 1 million àwọn èèyàn ni wọ́n ó ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ ní iwájú United Nations ní àsìkò tí United Nations bá ń ṣe 76th annual meeting tí wọ́n máa ń ṣe tó máa ń àjọ gbogbo àgbáyé tó máa ń pa gbogbo àgbáyé. Kódà olórí wa Muhammadu Buhari àwọn náà wà ń bẹ̀. Ìdí rẹ̀ tí wọ́n tètè ṣe ya rán àwọn tí a kà síta yìí chief of staffs, olórí gbogbo àwọn òṣìṣẹ́ ọ̀gágun tó ti fẹ̀yìntì Muhammadu Buhari ló ṣe rán wọn lọ àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ àtàwọn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ kí wọ́n lọ́ọ́ máa tó lẹ́lẹ̀ pé kò ní ṣeé ṣe o. Àwọn tí wọ́n láwọn fẹ́ ṣe ìwọ́de bí kún ló lóko ni bí tàkúté ni. Ẹ jẹ́ á wo bó ṣe fẹ́ rí ńjọ́ náà. Wọ́n ní kóbìnrin tàtọ̀rìn kọkùnrin tàtọ̀rìn kàwòtà ni ó lomi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. So let's keep our finger crossed and let's see what is going to happen that day. Ẹ̀sàjà àfọwọ́lẹ́rán ká máa wò, ṣùgbọ́n o ká má gbàgbé wípé àdúà òun náà ni ọ̀pá Kristẹni, àdúà náà ni ẹbọ bí Yorùbá ti ṣe sọ. Ẹ jẹ́ á máa fàdúà ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ káwo kí ni tán fẹ́ ṣe gan. Tó tí a ò bá gbàgbé a rí pé àná tí í ṣe ọjọ́ Tuesday òun náà ni on the 1st of September lélẹ̀ tó jẹ́ pé gbogbo àwọn gómìnà South-South, South-East àti South-West, gbogbo gómìnà gúúsù pátápátá, gbogbo wọn ni wọ́n foríkorí tí wọ́n sọ pé ìmáa da ẹran jẹ ní àárín ìgboro àti pé kí Fúlàní sápamọ́ sí inú igbó kí wọ́n láwọn ń dẹran jẹ tá à ń pè ní open grazing. Wọ́n lélẹ́yìí máa dópin láti on the 1st tí ń ṣe àná. Ó yani lẹ́nu pé à ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀ ó mà ti ń láró nù, ó ti ń ní àáró ó ti ń ní nínú o. Torí pé a ti ń rí àwọn ìlú kọ̀ọ̀kan tí wọ́n ti buwọ́ lu ọ̀rọ̀ open grazing yìí tó sì ti di àṣẹ pé látòní lọ a gbọ́dọ̀ rí Fúlàní kankan nílùú wa kó lóun dẹran jẹ àbúsá sínú igbó wípé òun ó máa gbé ẹran kan kiri. Kódà mo gbọ́ dáadáa ní Ondo wípé lẹ́yìn tí wọ́n ti buwọ́ lù ní àná, àwọn kan tí wọ́n rúfin, àwọn Fúlàní tí wọ́n rúfin, wọ́n rí wọn kó àwọn Àmọ̀tẹ́kùn
wọ́n rí wọn kó wọ́n sì kó wọn lọ sọ́dọ̀ gómìnà, wọ́n kó wọn lọ sí ọgbà ọlọ́pàá tí màálù wọ́n ní tẹrùtẹrù làbùké wọ̀lú, tí màálù wọn ni wọ́n kó wọn lọ, wọ́n dì wọ́n ní pápá, wọ́n sì kó wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọ̀fọ̀lọ́pàá mú wọn. Eléyìí yà wá lẹ́nu pé tó lóńdó òfin yẹn ti bẹ̀rẹ̀. Fúlàní kí Fúlàní tí wọ́n bá rí tó dẹran lójú pópó àbósápamọ́ sínú igbó lòun ń dẹran, wọ́n máa lẹ́sẹ̀kẹsẹ̀ olùtọ́ látara wípé àwọn gómìnà káàkiri wọ́n ti buwọ́ lu òfin yìí. Àwọn tí ò tí ì buwọ́ lù wọ́n ti gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin láti sọ pé ẹ bá wá yòfin yìí wò torí pé a fẹ́ buwọ́ lù. Gómìnà wọn sì ń retí káwọn ilé ìgbìmọ̀ aṣòfin gbé wá sórí tébùrù òun kóun sì buwọ́ lù ni. Ó kéré tán ó ti tó stéètì bíi 12 ní gbogbo gúúsù Nàìjíríà, ìyẹn tá a mọ̀ sí Southern Nigeria, tí àwọn gọ́fúnà sì ti ṣe tán. Lẹ́yìn Imo State ní Usodima ló ti yarí tiẹ̀ wípé káwọn Fúlàní máa dẹran lọ bó ṣe wù wọ́n nínú ìlú òun, kò sí nǹkan tó ń jẹ́ bá nínà fógún gírèsì. Ó tún fẹ́ lè má sí mọ́ gómìnà míì tó tún sọ pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, àmọ́ gómìnà Usodima ní Imo State òun ti sọ pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Látàrí eléyìí tá a bá gbàgbé, a rí i pé gbogbo ọ̀nà òun náà ni ọ̀gágun tó ti fẹ̀yìntì Muhammadu Buhari ti ń ṣe ààrẹ ilẹ̀ Nàìjíríà, gbogbo ọ̀nà ni wọ́n gbà pé kí òfin open grazing yìí kó má múlẹ̀ nílẹ̀ Yorùbá àbí ní South. Àwọn kan ti wá dá president lóhùn o, àwọn àjọ kan wọ́n ti dá president lóhùn pé ẹ má dúnkokò mọ́ wa o, ẹ má dúnkokò mọ́ wa rárá. Ìdí ni pé a ò lè gbà yín láyè láéláé kẹ́ẹ̀kan gbalẹ̀ wa lọ́wọ́ wa bẹ́ẹ̀. Stop bragging. We won't let you take over our land by force. Southern group tells Miyetti Allah. The Southern Nigeria Frontier, SNF, has vowed to resist any group within and outside the region contemplating to forcefully take over lands for open grazing in any of the southern states. The organization stated this in the press release signed and issued by its spokesman by Olufemi Lawson in Abuja on Tuesday. It was reacting to the warning by the Miyetti Allah counter groups to disobey the anti-open grazing law enacted by some southern states. Southern group said, if Miyetti Allah thinks any inch of our land will be ceded for its occupation forcefully, then it should be well prepared for the consequences of disobedience to legitimate laws in our states. If we would ever be conquered in our land, definitely such will not be through those we should ordinarily employ on our ranches. Rather than regulate the activities of its members, who keeps invading our villages, raping our women, and killing people, Miyetti Allah thinks that matters is the threats of war and disobedience to our laws. We will never allow that. If they continue to see the law aimed at the protections of our lives as satanic, we are definitely in a wrong and impossible country, but we will enforce our laws without any iota of fear. The press release also condemned the recent threat by the others to arrest Governor Samuel Ortom after his tenure expires in 2023 through its vigilante wing, adding that it should not be swept under the carpet. We wish to remind the federal government that such boasting as the threat on the life of a state governor should not be taken for granted and must be investigated without further delay, he added. Láti gbọ́ báyìí tá a bá gbàgbé a rí pé Miyetti Allah sọ pé it is totally a satanic decision fún gbogbo àwọn southern governors láti sọ pé àwọn máa ban open grazing. Miyetti Allah ńlẹ̀ẹ́lẹ̀ ń bí wọ́n jáde wọ́n wá sọ bẹ́ẹ̀. Ìyá ìyẹ́dùn jóyìn ẹjẹ́ relé wa káre gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá yá relé. Èyí tá a ṣe lóko ẹrù tó ilé tíyá o.
a ṣe ń sọ fúnra wa náà lójoojúmọ́ nìyí bí ẹja àrílé wa Yorùbá Nation náà nílé mi àtẹ̀yìn wẹ́ẹ̀lì ìròyìn ayọ̀ náà ní ká pé torí pé etí wa gbọ́ re mo ti fojú mi ríre mo ti fetí mi gbọ́ re mo ti fọwọ́ mi gbáre mú ire òní bọ́ lọ́wọ́ mi ire ayé mi ti dé ire ayé mi ire ayé mi ti dé. Wọ́n rìlíìsì méjì nínú àwọn mẹ́rin tó kù lọ́dọ̀ àwọn DSS nílùú Àbújá lénìí. Àwọn méjì wo ló kù? Kennedy tó fi jẹ́ pé àwọn náà ló tún kù. Ẹni tá à ń retí láàrin wọn gbogbo wọn náà là ń retí o, ẹ má sì mí gbọ́ o. Wọ́n sọ pé ọ̀gbẹ́ni burúkẹ́ o, kí ló dé tó láàrin tí àwọn tó kù gbogbo wọn náà là ń retí. Mo kí gbogbo wa nílé lóko lódò lẹ́yìn odi ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Ọmọ yín náà ni o, ọ̀rẹ́ yín náà ni o, olólùfẹ́ yín náà ni, àyànfẹ́ yín náà ni, Akandọ́rọ̀ Awíkonko náà ló kọ tèmi, Ajáò Àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ṣé ẹ bínú wípé mo tún wá darun mọ́ yín lójú àbí mo ní bóyá ẹ̀ ń ṣe nǹkan kan lọ́wọ́ tí mo dá yín lọ́wọ́ kọ́, ẹ má bínú, ẹ foríjì mí. Ìròyìn tí mo gbọ́ náà ni mo ní kí n bò yín gbọ́ nípa àwọn èèyàn wa. Èèyàn 12 náà làjọ DSS kó lọ sílùú Àbújá ní 30 oṣù kẹjọ tó rí kọjá. Wọ́n fi 8 lẹ̀, láàrin wọn ó kù 4. Ìgbà tí mo wá sóde láti wá sọ̀rọ̀, ohun tí mo sọ fún yín ni wípé láàrin ọjọ́ 2-3 wọ́n máa fi àwọn 4 tó kù sílẹ̀. Kẹ́nì dánilójú tí mo nígbà náà ó ní wípé gbogbo ètò tó rọ̀ mọ́ ní ṣíṣe, gbogbo ètò tó yẹ ní ṣíṣe láti gbà wọ́n jáde ló ti parí látọ̀dọ̀ agbẹjọ́rò wa Pẹ̀lúmi Ọlájẹ́ngbésì. Láti bí ọjọ́ bíi 2-3 náà láti ń retí àwọn èèyàn wa ńlé, but unfortunately à ń gbọ́ròyìn ayọ̀ nípa bí ètò ṣe ń lọ, ṣùgbọ́n ìrètí wa ni pé àtònímú ní òtátàná mànà. Láti ìgbà tí wọ́n ti mú wọn ó ti lé lóṣù 2 gbáko tí wọ́n ti wà níbi tí wọ́n wà, tí wọ́n ti wà nípò tí wọ́n wà, tí wọ́n ti ń fìtínà wọn, fìyà jẹ wọ́n, tí wọ́n ti ń ṣe wọ́n bó ṣe wù wọ́n, tí wọ́n ò jẹ́ kí wọ́n láǹfààní sí àwọn nǹkan kan tó yẹ kí wọ́n láǹfààní sí. Láti ìgbà náà ni ọkàn wa ti wà lára wọn, láti ìgbà náà lọ́kàn tiwọn náà ti wà nílé. Ṣùgbọ́n gbogbo wa la mọ gbogbo ètò Nàìjíríà, kò yẹ kéèyàn ṣẹ̀ṣẹ̀ mọ. Yorùbá ní ntí ò ṣe ni rí a kì í kó tún dé sí yàn. Ntí bá ti ń ṣe ní gbogbo ìgbà ti di mọ́lẹ́kì. Kò sí ẹni tó máa jáde tó máa sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà bọ̀wọ̀ fún rule of law. Ní gbogbo ẹlẹ́kajẹ̀ka láti bọ̀wọ̀ fún rule of law. Kò sí ẹ̀ka tó ṣe fọkàn tán
kò sí ẹ̀ka tó ṣe nígbẹ́kẹ̀lé nínú ẹ̀, kò sí ẹ̀ka téèyàn lè sá di tàbí téèyàn lè sátọ̀. bó o sáwọ police station ní ìsìn wọn ó tì ọ́ jáde, kó jẹ́ wípé èèyàn ní lé ọbọ̀ tó fẹ́ pa ẹ́ wọn ó tì ọ́ jáde, wọ́n lè kọ́kọ́ pa olúwa rẹ̀ síwájú police station náà kí wọ́n wá sọ pé kẹ́ni tó pa ọwọ́ kúò lọ́dọ̀ àwọn, tàbí kí wọ́n ẹ̀sẹ̀ wá arrest ẹni tó pààyàn kí wọ́n ẹ̀sẹ̀ máa bá fa wàhálà. àwọn ni wọ́n tì jáde o, ọ sáwọ̀dọ̀ wọn ó yẹ kí wọ́n kọ́kọ́ gbà sọ́dọ̀. now kẹ́nìdí tí àwọn méjèèjìlá fi jẹ́ hero, kẹ́nìdí tó lóyè Sunday Adéyẹmọ Ìgbòho fi jẹ́ hero, ó ní wípé ohun tí púpọ̀ ò lè ṣe ó ní wọ́n ń ṣe, ó ní wípé kì í ṣe jẹ́jẹ́ wọn ni wọ́n ń lọ tí àwọn DSS wá mú wọn. wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn, wọ́n ń jà fún ìlú wọn, ńlọ́fàá tí DSS fi fojú sí wọn lára. ẹ má gbàgbé wípé àwa tí wọ́n fojú sí lára bẹ́ẹ̀ àpọ̀, ta nígbàgbọ́ ta sì ń gbàdúrà wípé Ọlọ́run ò ní fún wọn ṣe. ìwọ̀nba tí wọ́n mú láàrin wa la wá fi ń ṣírò ara wa wípé táwa náà bá wà nípò bẹ́ẹ̀ ńkọ́. mo rí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ sọ wípé ó tójọ́ méjì mẹ́ta tẹ́ bá ń tẹ̀lé mi dáadáa ẹ rí i pé mi kì í sábà wá sí orí Facebook láì sọ pé mo fẹ́ ṣètò àbí ṣe show. ètò lèmi máa wá ṣe, èmi ì ṣe show. ètò tí mo máa wá ṣe tí mi bá ti lọ́rọ̀ pàtàkì tí mo fẹ́ bẹ̀yìn èèyàn mi sọ mi ò kí ń déédéé wá, tí mi bá ti níṣẹ́ pàtàkì tí mo fẹ́ jẹ́ fún mi ò kí ń déédéé wá. kì í ṣe wípé kákan ṣáà wá ká lè wá nǹkan kan sọ, no. tí n bá ti lọ́rọ̀ tó ṣe pàtàkì tí mo fẹ́ sáré bùn yín gbọ́ tàbí tí mo fẹ́ kí tí n fẹ́ kí ti yín ó di sí mi ò ní déédéé wá. ìdí nìyẹn tó fi jẹ́ pé ó tójọ́ méjì ó tójọ́ mẹ́ta tẹ́ ẹ ti láǹfààní àti rí mi sẹ́yìn kọ́ lọ́ mọ́ fi wá wọn ra wa. now lára àwọn mẹ́rin tí wọ́n ṣẹ́kù sọ́dọ̀ àjọ DSS, ẹ má gbàgbé pé obìnrin kan ṣoṣo tó wà láàrin wọn ìyẹn ni Lady K. gbogbo àná là ń pariwo condition tí woman yẹn wà o kò tẹ́ wa lọ́rùn, kò wá òkè, ó yẹ kó gbà tọ́jú, ẹsẹ̀ ń dùn, bó ṣe ń rìn ò tẹ́ wa lọ́rùn, bó ṣe ń rìn ń bà wá lẹ́rù, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. àjọ DSS kọ̀, wọn ò fi Lady K sílẹ̀ because ó yẹ kó bá wọn mẹ́jọ tó kọ́kọ́ jáde, ó yẹ kó bá wọn jáde ni. excuse wọn ni wípé àwọn onídùúró kan ni wọ́n yẹra látàrí wípé ó ti ń pẹ́ jù àti pé wọ́n ń tírẹ́tì wọn wípé wọ́n máa probe wọn níbi iṣẹ́ wọn. ìyẹn ló fà á táwọn yẹn fi fà sẹ́yìn. ṣùgbọ́n níbi tí wọ́n pa ọ́ wà òun náà ni wọ́n gbà ọ́ wà. níbi tí ọmọ Yorùbá tawé ta ẹkàn dé kò ní nira fún wa láti rí èèyàn míì rọ́pò wọn. pẹ́ lórí ọ̀fẹ́ Ọlọ́run àti rí èèyàn míì rọ́pò wọn. gbogbo pépà tó yẹ kí lọ́ọ̀yà wa kó prepare, gbogbo nǹkan tó jẹ mọ́ bail condition wọn pátápátá ńlá ti ní nílẹ̀. now wọ́n dé àgọ́ wọn lénìí wípé kí wọ́n release àwọn mẹ́rin tó kù lọ́dọ̀ wọn, kí wọ́n release wọn. wọ́n fi méjì sílẹ̀. àwọn méjì tí wọn ò fi sílẹ̀ kò sí cogent reason, kò sí ìdí kankan pàtàkì tá a lè fi sọ pé wọn ò fi wọ́n sílẹ̀. in tó kàn ṣẹlẹ̀ ni wípé wọn ò fi wọ́n sílẹ̀ nítorí pé wọ́n nígbàgbọ́ wípé àwọn méjèèjì yẹn wọ́n ní àṣírí lọ́wọ́. kì í dẹ̀ sí pé àwọn méjèèjì yẹn ní àṣírí lọ́wọ́, wọ́n nígbàgbọ́ pé Lady K ní àṣírí lọ́wọ́. wọn ò wá fẹ́ dá Lady K fi sílẹ̀ ni wọ́n fi mú èèyàn mẹ́ta mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. wọ́n fẹ́ release èèyàn méjì, wọn ò fẹ́ dá òun nìkan mú dání ni wọ́n tún fi mú ọkùnrin náà tún fi mú ọkùnrin kan lẹ̀ mọ́. kì í ṣe pé bóyá wọ́n ní ẹ̀sùn kan tó tayọ tàwọn tó kù. àjọ DSS ò kàn sáàfẹ́ fi Lady K sílẹ̀. wọ́n ti wá gbàgbé wípé mọ́ta láwìn mọ́jẹ̀ ọ̀pẹ́ ń gbá ibì kan náà ló máa padà yọrí sí. dandan ni kí wọ́n padà fílẹ̀. táàbà lu Òṣùgbó ká lu ní ńlá ni wọ́n fẹ́ fi ṣe, kékeré ẹgbàáfà ní ńlá náà ẹgbàáfà. bá a bá yára fílẹ̀ àwọn àṣírí tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ó ṣeé ṣe kó tú. bá a bá dé mọ́wọ́ náà àwọn àṣírí tí ń bẹ lọ́wọ́ ẹ̀ náà yọ padà tú ni. kí wàá ló dé tá a dé mọ́wọ́. mistake tí wọ́n ṣe ni wípé wọ́n ti gbàgbé wípé kò sí ẹni tí òfin ò mú, kò dẹ̀ sí ẹni tó lágbára kọjá òfin. lóòótọ́ wọ́n máa ń sọ wípé nobody is above law, kò ń ṣe ní Nàìjíríà.
many people are above law ńlọrọ̀ wa ní Nàìjíríà. Mẹ̀kúnnù ni kó mọ bí yóò ṣe tọ́jú ara ẹ̀ torí wípé ohun tí àwọn èèyàn kan bá ṣe ńlẹ̀ yìí àṣegbé ni. Now àìmọye ìgbà ní tẹ́ bá fọkàn bá ẹjọ́ yìí lọ, àìmọye ìgbà ládájọ́ ilé ẹjọ́ ti pàṣẹ wípé kí wọ́n lọ fà àwọn méjèèjì lálẹ̀, ṣùgbọ́n tí àjọ DSS ń dá owó ara wọn wú tó jẹ́ pé nǹkan tó wù wọ́n ni wọ́n ń ṣe ń tiwọn. Àwọn 12 ni wọ́n ní kí wọ́n lọ fílẹ̀, wọ́n fi 8 lẹ̀ nínú wọn. Ó dáa, wọ́n ti meet bail condition wọn, ẹ lọ fi àwọn 4 tó kù sílẹ̀, DSS tún ṣẹ́ 2 kù sọ́wọ́. Ohun tájọ DSS ń sọ fún wa ni wípé ilé ẹjọ́ ò lágbára lórí àwọn. Ohun tí wọ́n jẹ́ kó yé wa ni wípé àwọn lágbára ju adájọ́ ilé ẹjọ́ lọ. Ohun tí wọ́n jẹ́ kó yé wa ni wípé òfin tó mú eégún kò mú ẹlẹ́hàá, òfin tó mú ẹrú kò mú ọmọ, òfin tá a ṣe nítorí ẹrú ó dorí ọmọ a lè yí padà, àti pàápàá pé tó bá wu àwọn làwọn lè ṣe irrespective of whatever tí ilé ẹjọ́ bá ti sọ. Ẹ jẹ́ àjọ fojú inú wò náà ó. Ẹ lọ káwọn èèyàn yìí mọ́lé lóru, ó wà glaring. Èmi àtẹ̀yìn jọ rí àwọn èèyàn wa tí wọ́n kó wípé aṣọ oorun ló wà lọ́rùn wọn. Majority wọn ò mọ ohun tí ń ṣẹlẹ̀, wọ́n gbálẹ̀ kò mọ́ wọn lórí ni. Lédìké ló jẹ́ ká mọ nǹkan tó ń lọ. Bóyá tìtorí ẹ̀ ni wọ́n ṣe ń fìyà ìmọ̀dé jẹ ẹni ẹlẹ́ni. Tóun ò bá jẹ́ káwọ́ ọmọ tí ń lọ, possibility ń bẹ kí àjọ DSS pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe yìí kí wọ́n má lè announce fún wa páwọn làwọn rèé ìdílé olóyè Sunday Igboho. Wọ́n ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yíbò tí wọ́n lọ kó àwọn ọ̀dọ́ kan tí wọ́n pa wọ́n tí wọ́n dà wọ́n sójú odò. Ta ló sọ pé wọn ò lè ṣe bẹ́ẹ̀ fún wa? Ta ló sọ pé wọn ò lè ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn wa? Ká ní ààrẹ èèyàn kankan tó tú wọn fó tó jẹ́ ká mọ̀ wípé ọlọ́pàá DSS àti sọ́jà ló wálé olóyè Sunday Adéyẹmọ. So gbogbo nǹkan yìí ń ló wà lọ́wọ́ àwọn èèyàn wa làjọ DSS ni wọn ò fẹ́ fáwọn tó kù lẹ̀, because ẹ jẹ́ ká béèrè lọ wọn kí ni special thing tí Lédìké rà nígbà wọn dan ó record ó pàkíyèsí wá sí pé wọ́n ti bọ̀ ń bá ìdílé olóyè Sunday Adéyẹmọ. Kí wá lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ gẹ́gẹ́ bí obìnrin tí wọ́n fi ń tọ̀mẹ́ǹtì ẹ̀ tí wọ́n fi ń tọ́ṣọ ẹ̀ tán fi ń molest ẹ̀ lágọ̀ọ́ wọn bí tó wà ń bẹ̀. Èèyàn ijóbìnrin ló jóbìnrin ni. Èmi bìlì pé ní káàkiri àgbáyé obìnrin ló máa ń ní sympathy, obìnrin ni wọ́n máa ń treat specially, bóyá lágọ̀ọ́ ọlọ́pàá bóyá lọ́gbà ẹ̀wọ̀n. Ibi tán máa ń fa àwọn obìnrin sí lọ́gbà ẹ̀wọ̀n ààyè ọ̀tọ̀ ni. Ẹ lè rí káwọn ọkùnrin ó láǹfààní àti débẹ̀ yàtọ̀ sáwọn tó fẹ́ lọ gbóúnjẹ fún wọn, yàtọ̀ sáwọn wọ́dà. Ẹ lè rí ẹlẹ́wọ̀n ọkùnrin kó kọjá níbi táwọn obìnrin wà, kó lè ṣẹlẹ̀. Àfi tán bá fẹ́ ra nǹkan, tán bá pàdé níbi tán ti fẹ́ ra nǹkan lókù, tàbí tán bá pàdé níbi tán ti fẹ́ pàdé àlejò wọn lókù. Why torílẹ̀-èdè yìí ti bàjẹ́ tó tún wá ń bàjẹ́ sí i? Kí ló dé tí kò sí ìrètí kankan fún àwa tí a ń bọ̀ lẹ́yìn tá a lè fi sọ wípé inú mi dùn láti jọ ọmọ orílẹ̀-èdè yìí? Kí ló dé tó jẹ́ wípé ọ̀nà àti yapa ló wu kálukú wa? Àwọn ìjọ náà ti dìde wípé àwọn ń lọ. Ẹ̀yà Ìgbò ń fẹ́ Biafra, àwa Yorùbá ń fẹ́ Yorùbá nation, àwọn ìjọ náà láwọn ń fẹ́ ìjọ nation. Ó ti ń kárí lọ. Ni mo fi ní mọ́ta láwọn ìmọ̀jẹ́ ọpẹ́ ń gba ibi kan náà ni ó yọrí sí. Ẹ fẹ́ túnlẹ̀ yìí ṣe, ẹ fẹ́ jẹ́ káwa tó kù ọmọ wípé a jọ ní equal right. Ẹ fẹ́ mọ treat àwọn ẹ̀yà kan specially. Ẹ fẹ́ mọ fọwọ́ lágbàwá lójú. Ẹ̀dẹ̀ ní lọ́kàn wípé bẹ́ẹ̀ náà ni yóò ṣe máa lọ. Á dẹ̀ gbà bẹ́ẹ̀, á dẹ̀ mọ tẹ̀lé ń bẹ́ẹ̀, á gbà tá kì í ṣe wúrẹ́. Bá a bá lé wúrẹ́ kàngànà Yorùbá lọ sọ bẹ́ẹ̀, wọ́n ní yóò yíjú padà síyàn láti wá bòyàn jẹ. N tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò lọ́wọ́ báyìí níbi tí wọ́n ti ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, ṣe mọ̀ wípé àwọn ẹ̀yà Ìgbò àwọn náà ò káwọ́ gbéra. Yorùbá ló dàbí àgùntàn, Yorùbá lẹ̀yà tó ní sùúrù jù. Mo fẹ́ lè sọ pé jákèjádò àgbáńlá ayé Yorùbá lẹ̀yà tó ní sùúrù jù. Ìgbàgbọ́ wa ni pé sùúrù tó lọ́jọ́ kò ṣòro mú.
ṣùgbọ́n kì í ṣe pé bóyá Yorùbá gọ̀ tàbí àmọ́ nǹkan tá à ń ṣe tàbí pààlejò Yorùbá máa ń fẹ́ fi sùúrù tẹ̀yàn lọ́rùn. Wọ́n á ní àáwẹ̀ kájàre ọyẹ́ ni. Yorùbá ló ní kó tì ọ́ dé bèbè kòtò kó tó jẹ́ kó yé ọ wípé ọ̀sẹ̀ mi. Ìbínú Yorùbá ò wá dáa. Ìgbàkígbà tá a bá ti yíjú padà a sì yíjú padà nìyẹn, kò sẹ́ni tó lè yíjú wa síwájú padà mọ́. Now ṣé ká tún bẹ àjọ DSS ni? Ṣé ká tún pàrọwà fún wọn ni? Irú ọ̀nà wo la fẹ́ gbà bẹ̀bẹ̀? Irú ọ̀nà wo la fẹ́ gbà láti pàrọwà? Àwọn ni wọ́n pààyàn méjì lọ́dọ̀ wa. Àwọn èèyàn méjì tí wọ́n pa yìí a béèrè òkú wọn lọ́wọ́ wọn. Lóòótọ́ àwọn tó wà láyé là ń jìjàgùdù fún pé kí wọ́n tiẹ̀ kọ́kọ́ fi wọ́n lẹ̀ kán ráàyè láti tọ́jú ara wọn. Ṣùgbọ́n àwọn òkú méjèèjì yìí tí kì í bá ṣe wípé àjọ DSS pa wọ́n lọ́nà tí ò bófin mu, because ohun tá à ń gbọ́ ni wípé wọ́n dú wọn bí ẹni ń dúnran ni. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ lórí, ó yẹ kájọ DSS ó yọ̀ǹda òkú wọn fún wa, káwọn ẹbí tó lòkú ó sìnkú. Àjẹpọ̀ ọmọ jẹ ẹni kéégún ọlọ́rìí dẹ́rù bá, eégún débì ọ́ pàjẹ́, ẹ̀ṣẹ̀ wo làjẹ́ dátégún ò tí ì dá. Àwọn tẹ́ ẹ̀ bá jọ kó wọn lẹ́tí ń fi ilẹ̀ yìí. Àwọn tẹ́ ẹ wá pa yẹn ó yẹ kẹ́ ẹ rìlíìsì òkú wọn náà fún wa. So agbẹjọ́rò wa Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ó ti fún àwọn àjọ DSS di ọjọ́ Ajé Monday láti rìlíìsì àwọn méjì tó kù. Bí bẹ́ẹ̀ kọ́ ìgbésẹ̀ ń bẹ lábẹ́ òfin táwọn agbẹjọ́rò máa gbé. Èmi kọ́ ni màá sọ yẹn ń bí iṣẹ́ tiwọn ni, ẹjá fi wọ́n lẹ̀ pẹ̀lú iṣẹ́ tiwọn. Ṣùgbọ́n ohun tí a ń gbìyànjú láti sọ ni wípé ṣé bẹ́ẹ̀ náà nílùú yóò máa lọ láì tẹ̀lófin, láì bọ̀wọ̀ fófin? Ẹ má gbàgbé o, bóyá ẹ̀yin náà ti come across àwọn fídíò kan tó wà lórí ẹ̀rọ ayélujára.